Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ejo, subscribe, hete. Face TV. Oswobi. Egba mi o gbogbo worldwide ki somo Nigeria de ko o. O ti a ki WhatsApp mi o. Nisisin lo se. Won na o wa lati mi ni jojo. Emi je mo ya mi ni jojo la America to nse Tony Church lohun. Every Sunday lo man je program sori WhatsApp mi. Ohun ni mo pe o. Won na fe bere eto adura la go meji osan emi. Number te awon number kan si mi pe number ti mo ma te niyan to ba ti ya awon ma pe mi. Gbogbo ero okan mi ibi ni jojo. Iya mi ni jojo ni mo ro awon pastor won o. Emi o kin ya ni consultant. En to ba ti gbadura ni mo ti a mi. To ba ti se pe. Abi bi WhatsApp mi se doju ba mu. Ta ba wa lo abo. O wa bere si pe mi kiri. Bi pe àwọn ọlọ́run tán máa ma tọrọ owó mo ní di 100,000 mo ní di iye kan àwọn èèyàn wá ń pè fẹ́ gbọ́ wọ́n ní ṣé kí ló ṣẹlẹ̀ kí ló ṣe yìí tẹ́fẹ́ fi gba iye mi ní mi ò rọ́wọ́ ń jẹ́ o wọ́n fi WhatsApp mi tọrọ owó kiri ní o ẹjọ́ o ẹ bá mi rìn póòsì ẹgbà mi o ẹjọ́ o mi rọ́wọ́ ń jẹ́ o. I'm gonna make you mine.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ejo e subscribe, subscribe e hete. Face TV Oswobi.